forílẹ̀ ìdí wa kàgbéga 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 fàlérí ìgbàgbọ́ wa ni pé ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí bàbá Moa, mo kí ìyàwó Bọ́lá, mo kí ẹ̀yin tí ẹ ti ń wọlé lórí TikTok. So jẹ́ kí n appreciate yín. Mo kí bàbá wa 1881 Aziz Shakiru ọmọlọ́jọ́ bí mo kí ẹ. Mo kí Aziz Miami, àkí bàbá Kítóyè, àkí Ìgbòho Òòṣà, àkí President Tinubu, àkí Ṣẹ̀tìmá, àlèkí Ṣẹ̀tìmá, kí Tinubu, àkí gbogbo àwọn ọba aládé. Mo kí ìyàwó Comfort Ológunjà, mo kí ìyàwó Ellen kò gbọ́dọ̀ kú, ìyá Jagun, mo kí gbogbo ẹgbẹ́, mo kí Ìlànà, mo kí YSDM, mo kí Ẹmọ̀lá George Akínọlá, mo kí gbogbo àwọn world media, mo kí gbogbo àwọn media, mo kí ìyàwó Àmọ̀rú Fálàwà, mo kí gbogbo ẹ̀yin tèmi ní US, Canada, Australia, Japan, Sami Japan, tójọ́ mẹ́ta àgbúrò ẹ̀, mo kí àwọn tó wà ní Turkey, bọ̀ mo kí Ìjìnlẹ̀ torí Ìjìnlẹ̀ ti lọ sí ọ̀nà dá. Mo kí gbogbo àwọn tí a wà ní United Kingdom, mo kí ní Peckham, mo kí ẹ̀yin tí ẹ wà ní Kwara, Kogi, Èkìtì. Níbo ni ká ti bẹ̀rẹ̀? There is a lot going on. Ṣé ti share link ẹ̀yin staff? Iṣẹ́ tẹ̀yin máa kọ́kọ́ gbà nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ máa jókòó síbí, ẹ̀yin àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí share link. Ẹ̀ tí share gbogbo link TikTok nìkan lẹ share. Kí ló dé tó ń pẹ́? Ẹ̀yin náà fi gbọ́ program. Àti go live gbèsè ó ti lọ more than 8 minutes. Àfọlábí níbo ló wà? Kí ló dé tí link ò tí wọnú platform? Torí ẹlòmíì ò mọ̀ pé Koiki ti wà live. Ká lọ jí wọn lójú oorun. Mo kí àwọn wòlíì, mo kí babaláwo, mo kí oníṣègùn, mo kí gbogbo ọmọ Oòduà, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, kọ́lọ́n borí jì ìyá tó bí mi lọ́mọ. Mo kí gbogbo platforms pátápátá, mo kí ní Birmingham. Okay, wọ́n ti share Facebook, okay, mo ti rí Facebook, but mo rí YouTube. So a máa bẹ̀rẹ̀ tó nísìn, àkọ́fẹ́ kí gbogbo ẹ̀. Òkè tí àwọn staff mi ṣe lélẹ̀, ẹ̀ tí iṣẹ́ àìtẹ́ mi ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn báyìí. Èyí tí àwọn staff ṣe lélẹ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀ ẹ share link jáde. All right. There is something that has happened tonight. Tí mo pick, ó ti ṣe látọ̀sán. Kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà to start with, but ó máa gbé wa dé Nàìjíríà. Ta ló mọ tán pè ní OPEC? Ta ló ti gbọ́ rí? Ta ló ti gbọ́? Yẹmí Fátókí, ẹ̀gbọ́n mi, ọwọ́ ẹ̀ ló wà, gbogbo Èkó pátápátá. Wọ́n ní Hamzat ni wọ́n náà ló máa ṣe gọ́vnà. Ọlọ́run fún wọn ṣe. Mo kí i dáadáa. Mo kí engineer Kamo Motors. How many people have heard about OPEC? Ta ló mọ OPEC? Ta ló ti gbọ́ nípa OPEC? I'm on my way to the motorcycle bike to Igboho, London, Dover, Igboho right now. I'm in Spain. Oh, okay. Okay. Going to cross to Morocco by Thursday. Expect to arrive Igboho Friday. Oda Ọlọ́run bá mi máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Mo ti mẹ́ni tó wà lórí bẹ́ẹ̀. Ẹni yẹn máa drive motorcycle láti London dé Nigeria. Mr. Ade, keep her posted. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Àwa náà máa fàdúrà tì yín lẹ́yìn. Mo ní ta ló mọ OPEC?
ta ló ti gbọ́ nípa àwọn OPEC? Mo kí Ajíbádé, mo kí ẹ jẹ́ àwọn tó wà ní other side so that ká má miss anybody tí o ti bá ti bẹ̀rẹ̀ ètò àní lè máa kí yín mọ́. Mo kí gbogbo ẹ̀yin silent listener, mo kí Alhaji Bashiru, ẹ ṣé ẹ̀kọ́ àdúrótì, ẹ̀kọ́ àgbálẹ̀, Ọlọ́run ní dojú tì wá. Mo kí ìyàwó Grace, mo kí gbogbo ẹ̀yin girama, èmi ọmọ yín náà ni mo ti dé. Ẹ̀yin tí ẹ bá tún program yìí wò, mo kí yín. Mo ń bọ̀, let's come here, ẹ jẹ́ ká mú láti bí báyìí. Mo fẹ́ make sure pé gbogbo platform ó wà live. Àfẹ́ kẹ́ni kankan miss anything, mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn tó wà ní background. Yeah. Mo kí àwọn staff wa. Ta ló mọ OPEC? Ta ló ti gbọ́ nípa OPEC rí? Ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ kẹ́ má mọ̀. Báwọn ni wọ́n ń pè ní OPEC. Mo ń bá ìta wà lórí YouTube, mo fẹ́ log in Facebook mi látòrí phone authorization, mo ń bá ẹ má bínú. Ẹ mọ̀ pé security gbọ́dọ̀ pọ̀ láti platform tèmi torí àfẹ́kẹ́ni kankan lọ hack wa. So we have to put a lot of security. How many people have heard about OPEC? Kọ́lọ̀ ń foríjì ìyá tó bí mi lọ́mọ. Ó láǹfààní láti lọ sí Vienna pẹ̀lú ọ̀gá wọn níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n transfer mo rántí orúkọ ọ̀gá wọn yẹn kìíní kan nígbà tó transfer lọ sí Vienna màmá mi sọ pé no páwọn lọ. Maybe you have heard me say few times. I'm sure you have. Ìyá tó bí mi lọ́mọ was mo kí ẹ ṣé gan, mo ti mọ̀ pé àwọn èèyàn wà níbẹ̀ yẹn. Mo kí bàbá wa Ẹniọlá Òjó, ẹ ṣé. Wọ́n ní Koiki, good evening sir, well done, pray for your effort and Olóyè Sunday Igboho. Bàbá mi Ọládípò Ìwọlé ní Organization of Petroleum Economic Community, ẹ ṣé. Èyí mo ṣe fẹ́ make sure pé mo rí gbogbo yín pátápátá so that can appreciate everybody. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa JP, ẹ̀yin tètè lọ Jerusalem. Mo kí gbogbo alájà, má jàjẹ́ sí o, fẹlẹ́sìn sílẹ̀ o. Èyí tó ń ṣe wá kọjá ẹ̀sìn, má ja ìjà ìsìn. Ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí ẹ fi sílẹ̀, ẹni tó bá fẹ́ ṣe àbọ̀rú àbọ̀yè ẹ fi sílẹ̀, ẹni tó bá fẹ́ ṣe kìrìsìtẹ́nì ẹ fi wọ́n sílẹ̀. But èyí tó ń ṣe wá ó wà lára OPEC. Ẹ ṣé. Organization of Petroleum Economic Community ló ń pè ní OPEC, OPEC. Many Nigerians, àwọn mo fẹ́ jẹ́ kó jẹ́ Yorùbá ni máa sọ torí ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀. Kò sí ìtẹ́kọ̀ mi pẹ̀lú àwọn Ìgbò, Haúsá, Fúlàní. But ọ̀rọ̀ OPEC ó link mọ́ gbogbo wa. So tí bá sọ English díẹ̀, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé à ń communicate pẹ̀lú Nigerians. Lẹ́ẹ̀kan sí OPEC, Organization of Petroleum Economic Community. Ẹ̀ka lẹ́yàwó Wálé Àjàsco Autos. Ẹ má kí n máa kẹ́ anybody wọn ká lè focus lórí program yẹn torí àsìkò. Kọ́lọ̀ fọ́run kẹ́yà mi, ìyá tó bí mi, she was the secretary with Mobile Oil ní Nigeria in the 70s. Kó tó bí èmi, ìyá mi was the secretary with Mobile Oil níjọ́ náà lọ́hùn. Organization of Petroleum Exporting Countries, ẹ ṣé. Gbogbo ẹ̀ náà ló wọnú ara wọn bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni pé news kan ti jáde ní láti àárọ̀ yìí, èmi ṣe píkẹ́ ni. Every time tá a bá wá ṣe program lórí ìkànnì tèmi, èmi máa wo nǹkan tó ń lọ lágbàáyé, màá wá mú abẹ́yìn sódà kó lè yé wa dáadáa.
torí tẹ bá gbọ́ lórí àwọn mo fẹ́ dárúkọ àwọn mídíà yẹn tó wà Nàìjíríà wọ́n kàn máa sọ news yẹn ṣápálá wá dẹ̀ lọ bẹ́ẹ̀ but níbí bàbá máa break it down fáǹfààní gbogbo wa 18 minutes past 11 p.m. live broadcast lẹ́ ń wò èyí ní 28th of April 2026 oṣù máa tán ní Thursday oṣù mi máa bẹ̀rẹ̀ ní May ó tún jẹ́ month kan tí a máa ń rántí bàbá tó bí mi kọ́lọ́n fọ́run kẹ́ torí inú oṣù May ni bàbá mi jáde láyé the many years ago so it's a very tough month inú May náà ni birthday mi bọ́ sí àdúpẹ́ fọlọ́run. Let's start picking it from here. Ta ló mọ ìlú tó ń pè ní UAE? Mo mọ̀ pé tí bá dárúkọ UAE ẹ̀ ní tètè mọ ìlú tó jẹ́. Ta ló mọ ìlú tó ń pè ní UAE? Àwọn Nigerians ń gbé níbẹ̀ but ẹlòmíì ò ní mọ̀ pé ìlú yẹn ló ń gbé torí orúkọ ẹyọ kan náà la máa ń sábà dárúkọ à ń dárúkọ gbogbo wọn. Emirates ni wọ́n méje lára ìlú tí ìyá mi fẹ́ràn jù tó lọ dáadáa ni kó tó jáde láyé. Tá bá sọ pé Dubai kò ń ṣe Dubai nìkan ni ó wà nínú UAE, United Arab Emirates. Dubai kò jẹ́ lára èyí tí a mọ̀ dáadáa tó ibẹ̀ ní ṣájà ibẹ̀ làwa Nigerians ibẹ̀ láti máa lọ́n fa gbòòrò tí gbòòrò máa fa gbó kó tó di pé Buhari Tinubu ò rí nǹkan kan bá wa ṣe sí ìyẹn President Tinubu because we were expecting President Tinubu láti bá àwọn Dubai sọ̀rọ̀ kó lè jẹ́ káwọn èèyàn á máa ṣiṣẹ́. Kódà mo mọ brọ́dà mi kan Démọ́lá kódà òun ló bá wọn ṣe visa láti bíbà nígbà tí mi fi cross over tá a fi lọ ní after tí mo gbàwé mi tí mo fi lọ ṣọlidé ní Dubai. Òun náà ti padà sí Nàìjíríà nísìn wọ́n rírì ni wọ́n á ṣe fún. Mò ń gbọ́ táwọn kan ti sunkún rẹpẹtẹ pé gbogbo àwọn tó fún ní COS wọ́n rí ní òfin wọn mọ́. Kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ẹni bá kàn ẹni tí nǹkan bá kàn ló mọ̀. Ibẹ̀ kọ́ ni mo fẹ́ lọ lálẹ́ púpọ̀. Organization of Petroleum Exporting Countries OPEC headquarters wọn wà ní Vienna ní Austria but ìlú kan wà tó ń pè ní UAE. Tá bá sọ pé UAE báwo la ṣe lè break UAE down? According to the AI overview, United Arab Emirates is a federation of 7 emirates located on the eastern coast of Arabian Peninsula. Ẹ rí pé mo múra bí àwọn Arab. Yorùbá làwa àwọn kì í ṣe Arab. Muslim ni ẹ kò ní kankan ṣe pẹ̀lú culture tiwa. Àwọn Arab ní culture tiwọn, Yorùbá ní culture tiẹ̀. Àwọn Usman Dan Fodio kọ́ ló gbé ẹ̀sìn mùsùlùmí wá bá wa tó di pé ẹ̀sìn máa pààyàn. Ó pààyàn ní Katsina a máa débẹ̀ lálẹ́ 11 people ni wọ́n pa ní Katsina mò ń bọ̀ níbẹ̀. But the capital ní Abu Dhabi but the largest city ní Dubai torí ibẹ̀ ní gbogbo àwọn Nigerians máa ti ń lọ Davido gbogbo àwọn Burna Boy àtàwátà lówó náà tá a máa lọ ń struggle tá a lọ ń ṣiṣẹ́. But púpọ̀ náà àwọn èèyàn mọ̀ pé kò ń ṣe Dubai nìkan ló wà lára UAE but Dubai yẹn nìkan la máa ń gbọ́ lọ síbi tó ti ń ta góòlù gúúsù ṣé gúúsù níbẹ̀ yẹn tó bá débẹ̀ báyìí kódà àwọn ẹ̀yà wa kejì ní yí ẹ̀kan wọ́n fi rédì bẹ̀ wọ́n fi jalè góòlù àwọn yẹn máa ń attempt oríṣiríṣi nǹkan bọ́ ibẹ̀ kọ́ la fi lọ lálẹ́ gbogbo population wọn ká kọ́kọ́ mọ̀ báyìí capital city wọn Abu Dhabi but the largest city tá a mọ̀ ní Dubai but 7 emirates ní UAE yẹn 7 ni wọ́n méje currency wọn ní dirham pegged to US dollar at 1 to 3.672 dirham. Their official language is Arabic. Nígbà táwa náà bá délé Yorùbá
official language wa ilẹ̀ Yorùbá èdè Yorùbá la máa sọ but nígbà tá a ṣe wà ní Nàìjíríà la ṣe ń sọ English tí ó wá ń jẹ́ bí fraud tó gbélé wa lórí. But English is widely spoken because wọ́n fẹ́ business. Tẹ́ bá fẹ́ ìlú tó mọ̀ pa òwò ṣíṣe àwọn UAE ni United Arab Emirates. Àìmọye àwọn tó jí owó ní Nàìjíríà ibẹ̀ lọ kówó lọ. But ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́ yìí. Gbogbo population wọn tá a bá pín Lagos State sí méjì la máa yọ population wọn because Lagos is about 20 million, right? That is up to 22 million. Gbogbo population wọn is just over 11 million. But there was a landmark of something that triggered the discussion tonight. Òun ni pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí tá à ń pè ní UAE United Arab Emirates wọ́n náà wọ́n bá OPEC ṣe mọ́ ẹ̀gbọ́n mi yé wọ́n ní àwọn àti OPEC àwọn ṣe mọ́. This is a big news but màá gbé yín débẹ̀ because ó ní kankan tí mo fẹ́ mú jáde nínú ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ padà sí OPEC. Now ẹ ti get ibi tá a fẹ́ lọ lálẹ́ yìí. UAE mo ti ṣàlàyé fún yín so now tó bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ má kọ́ máa sọ pé Dubai nìkan ni UAE náà wàá sọ pé 7 Emirates but Dubai ni the largest city ibẹ̀ ni Burj Khalifa wà ibẹ̀ ni gbogbo àwọn Nigerians ń ṣe tó ti ń faṣẹ́ kò ń ṣe àwọn tó ń ṣe fraud o kò ń ṣe àwọn bíi hush puppy tó ń wọ owó láti Asia wá sí owó oríṣiríṣi ló ń wọ Dubai but níjọ́ tí US bá ti náwọn ń wọ ẹ Dubai máa gbé ẹlé wọn lọ́wọ́ òun lọ ṣe fún hush puppy ṣe mọ̀ pé inú Dubai ní hush puppy ń gbé tó máa ń jẹ tàǹtọ̀ máa jẹ chicken tá máa múra máa wọ Louis Vuitton lọ káàkiri but nígbà tí US wá náà wọ́n nídẹ̀ Dubai ló yá arákùnrin èyí tó ń ṣe níbi ìbàdí tó wọ́n wọ l'Amẹ́ríkà oríṣiríṣi owó ló máa ń wọ́ lọ láti tó bá ti wọ health yẹn àwọn tó bá ti wọ́ọ̀kì káàkiri wọ́n á end up sí Dubai gbọ́ olè ó gbọ̀lẹ̀ ó gba everything owó oríṣiríṣi owó jìbìtì ó kún bẹ́ẹ̀ góòlù wa tó ń wà ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ ti mọ àwọn state ọ̀tí wà ó wà ní Dubai ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́ lórí ọ̀rọ̀ OPEC ni mo fẹ́ ká dúró lé lórí mo ní kí ló ń pè ní OPEC àti ṣàlàyé fún wa nǹkan pè ní OPEC but àìtí break it down sí nǹkan tí a fẹ́ because a fẹ́ ní kankan lò níbẹ̀ nígbà tá a bá ti ń dárúkọ OPEC àkọ́kọ́ lọ béèrè pé nígbà wo gan ni organization yẹn àti pé báwo ló ṣe bẹ̀rẹ̀ we need to find out the background. mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let's go to the world that has become very number. September 1960 nígbà tí Nigeria gba independent làwọn náà dá OPEC sílẹ̀ September 1960. OPEC is a permanent intergovernmental organization founded in September 1960. Ta ló lè guess ìlú tó ti founded? Ìlú náà lè ní kò gbádùn kò ṣe. Thank you so much those of you that have joined us on our TikTok. Please power tap, share, and sit down and learn. Consider you a fracas, like I always say. Can someone tell me, Mokiyawa Mojade Sonya, ìlú wo gan ni wọ́n ti kọ́kọ́ ṣe conference OPEC? You will not guess this country. Ìlú náà wọ́n ti dá wàhálà sílẹ̀ sílùú yẹn nísìnyí ìyẹn àwọn Amẹ́ríkà. Who knows the country? Guess. Mo fẹ́ wo bí àwọn èèyàn bá mi interact lálẹ́. Do you know the country? Ẹ má lọ jíwèé wò.
mo kí Mr. Mike Èṣùfẹ́mi, mo kí yín. Can anybody guess the country where in 1960 kò ń ṣe Libya ní epo bí wèrè, kò ń ṣe Iran, ẹ ti wà close, kò ń ṣe Iran, ẹ ṣe Senator Osha. It shows that people are engaging in tó ń pè ní engaging in tí internet fẹ́ nìyẹn, tó ń pè ní social media nìyẹn. Kò ń ṣe kákọ̀ máa sọ̀rọ̀ gbùdùgbùdù kẹ́yìn má dá sí ẹ̀ máa kọ́. Kò ń ṣe gbà tẹ́ bá lọ ń wo àwọn sísítà mi méjì tó máa ń ṣe fracas yẹn, kò ń ṣe Iran, Nàìjíríà kẹ̀, Nàìjíríà, kò ń ṣe Venezuela. Àwọn kan ti fún wa ní clue, mo ní kò ń ṣe Iran, kò ń ṣe Libya. Ṣe rí i pé ẹ lè mọ̀, kò ń ṣe Kuwait, kò ń ṣe UAE. Kábíyèsí Elédùmarè. Ṣe rí i pé this is how knowledge is shared, because èmi náà mọ̀ ẹni tí mò ń kà lálẹ́ yìí nísìn, mo ṣe é mọ̀ ní kò ń ṣe Qatar. Ṣe rí i pé kò ń ṣe Syria. We are almost getting close. Dárúkọ Saudi Arabia kẹ̀, kò ń ṣe Saudi Arabia. Àti sọ pé kò ń ṣe Baghdad. Can you imagine? Baghdad, kò ń ṣe Iraq. OPEC was founded in September 1960 at Baghdad Conference. Amazing, isn't it? Let's take you to the back of the history of OPEC. The Organization of the Petroleum Exporting Countries was founded in Baghdad, Iraq. Sorry, yes, somebody mentioned Iraq. Ẹ má bínú. Yes, you're right. Baghdad is Iraq. Yes, you're right. Apology for that. Yes. Baghdad lèmi náà ń wò, bó mo ti wà pé Iraq ni, kò ń ṣe Iran. Yeah, you're right, Iraq. Can somebody now understand that a country like Iraq, can fi sí pé Iraq, more people will know Iraq, was the country where OPEC was founded. Do you know that Iraq is as worst as anything today? Mo náwọn òyìnbó, àwọn West, wọ́n ní ever jẹ́ kí Africa kó lọ sókè. They will do everything to push us down continuously, because wọ́n mọ̀ pé tá a bá lọ sókè, okay, tí Africa bá wà okay, kí ni ẹ̀ ń wá ní South Africa fún rẹ̀? We will stay in our Nigeria. Àtẹ̀lé lọ sí gbogbo àwọn Arab country yẹn. Ẹ̀yin tẹ́ wà l'Arab country, tọ́lọ̀ bá ṣe tẹ́ bá cross Europe, ẹ̀ máa bọ̀. But tèmi náà bá láǹfààní àti cross ọ̀dọ̀ yín náà, same. Kò sílùú tó rọrùn ní gbogbo ẹ̀. Àti Europe, àti ṣẹ́tẹ̀rẹ́ àwọn Arab country yẹn, àwọn yẹn tẹ̀ hate dúdú because wọ́n believe pé ìkan náà ní gbogbo wa. Wọ́n wà ṣé South Africa lẹ́ ń sọ, ẹ lọ wo tó ń ṣe fáwọn ọmọ wa ní gbogbo àwọn Arab country yẹn, ẹ máa sunkún. Now, do you know that Angola has so much oil? Angola tẹ̀ ń rí yẹn. Let's read this. The Organization of the Petroleum Exporting Countries, OPEC, was founded in Baghdad, Iraq, with signing of agreement in September 1960. Nigeria ò tí gba independent as at that time. It was to sign OPEC into ẹgbẹ́. Gbogbo àná la máa ń ṣe ẹgbẹ́. Onítẹ̀gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Kò sẹ́ni tí kò sí nínú ẹgbẹ́ kan. Tí wọ́n bá sí nínú ẹgbẹ́ kan, ó ṣáà ṣe student union rí bí ti ṣòwò rẹ̀. Ó ṣáà ṣe boy scout, ẹ ṣe girls guide. Kí lẹ tún máa ń ṣe? Ẹgbẹ́ àwọn ẹlẹ́mu oríṣiríṣi, kò sẹ́ni tó lẹ́gbẹ́. Ẹ wá imagine ẹgbẹ́ tó dálẹ̀ ní Iraq fúnra rẹ̀ ò gbádùn mọ́ lẹ́nu. Àwọn tó dálẹ̀ ní Iraq, àwọn gan ọ̀rẹ́pọ̀ yẹn jẹ mọ́. Wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lẹ́yìn ìgbà tó pa Saddam Hussein, lẹ́yìn ìgbà tó pa Gaddafi, because wọ́n mọ̀ pé àwọn òyìnbó, because mo rántí pé wọ́n fún Gaddafi lọ́rùn títí ìgbà tó yáwọ́ bá ṣọ̀rẹ́ wọ́n tàn. Mo rántí pé Tony Blair fly lọ sí Libya nísìn, gọ́ọ̀mẹ̀ntì méjì ló rọ̀ ní Libya. Àwọn kan máa pa kan, àwọn kan máa pa kan. Ìyẹn làwọn kan ṣe ń bẹ̀rù pé tí Nàìjíríà táwa ń pariwo Yorùbá nation, tí a bá ṣe consultation yẹn dáadáa,
tó bá pín àmọ́ náwọn tó ń pè ní warlord àwọn èèyàn lè di kì í má dárúkọ state kọ́ máa ní ó ṣe jẹ́ state yẹn ló dárúkọ àwọn kan á dibì kan mú wọn á ní kò sí ìtó kan àwọn pẹ̀lú èyí tẹ̀yìn ṣe á di warlord. This is why Yorùbá nation tá a kọ́ pariwo Yorùbá nation kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan. You will need to have serious consultation across all board. Kò ń ṣe gbogbo èèyàn ló máa gbà lóòótọ́ but you will try because tẹ́ bá declare Yorùbá nation láàárọ̀ yìí àwọn kan sọ fún yín pé ilé ilẹ̀ declare sí kò ń ṣe declaration ní àwọn wèrè 419 Dúpọ̀ Onítìrì ni mo sọ. I'm talking about kí bàbá kí tó yẹ ṣe proper declaration pẹ̀lú Ìgbòho lálẹ́ yìí àwọn kan máa náà wọ̀n bá mú kí ẹrú gíga hàn ó ti gba flag àbí ó ṣe. Thanks for the rose. This is why kò ń ṣe Cuba àti dárúkọ ló tó jẹ́ Iraq ní Baghdad. This is the reason why asking for Yoruba nation must involve a lot of discussion. Ẹ máa bá àwọn Afẹ́nifẹ́re sọ̀rọ̀ àwọn kan lè náà wọ́n ní gbọ́ ẹ máa bá OPC sọ̀rọ̀ Gani Adams lè náà wọ́n fẹ́. You will do a lot of consultation with all because tẹ́ bá declare àwọn kan sọ fún yín pé àpò ara yín lè declare sí and that means we might end up like Libya and I don't pray where we will become one entity katuwa pín sí yẹ́yẹ́yẹ́lẹ́ ìyẹn làwọn kan ṣe lè understand ọkọ rò pé a fẹ́ gba Yorùbá nation bó ibẹ̀ kọ́ mo fẹ́ lọ lálẹ́ yìí mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ OPEC. Now let's go further. A ti mọ̀ pé September 1960 tẹ́ bá rántí independent in Nigeria ẹ̀kọ́ máa rántí pé before independent in Nigeria ní Iraq kíyàn ṣe mọ̀ pé Iraq kíyàn lè imagine pé Iraq ní 1960 àwọn tí ń ronú bó ṣe máa kẹ́gbẹ́ jọ irú àwọn ẹgbẹ́ wo ni àwọn ẹgbẹ́ tó ní epo lọ́wọ́ kájọ ṣọ̀rẹ́ tábà wá tẹpo yẹn kí la máa fi ṣe kí ni Saudi Arabia fi ń jẹun lẹ́nu kí ló dé tí Nàìjíríà ò fi epo jẹun kí ló dé tí ìyà ṣe ń jẹ Nàìjíríà tí ó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Angola tó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Libya tó lépo lọ́wọ́ kí ló dé tí ìyà ṣe ń jẹ Iraq tó lépo lọ́wọ́ because Iraq ni ó sáìnì ọ̀rọ̀ OPEC ní 1960. You can see why the world is an injustice because wọ́n mọ̀ pé tẹ́ bá let's put it this way if Iran I'm conscious Iran náà lépo lọ́wọ́ but mo fi dárúkọ Iran if Iraq was making huge amount of money from that oil tí wọ́n dẹ̀ ń lò bó ṣe jẹ́ kọ́ lò dáadáa ṣe fíìpọ̀ mọ́ Iraq kan lọ máa gbé lamẹ́ríkà máa lọ fọbọ́ tí Nàìjíríà bá lo epo ẹ má bínú kámẹ́rà kan wà ń bíbá ẹni èyí tí mo fi ń ṣe Facebook so tí bá wo bẹ̀yẹn so that wọ́n ní ojúlọ̀rọ̀ wà mo ti set up dáadáa ni tó bá yá gbogbo ẹ̀ máa face mi báyìí ni mo fi mú kọ̀ọ̀kan wá ní bíbá ẹni mo ṣe gbé flag eléyìí jáde o because ọba wa King Charles wà lamẹ́ríkà báyìí lọ́dọ̀ President Donald Trump ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kájọ mú lò ẹ má kúrò lórí platform lálẹ́ yìí o. Now if Nigeria was able to produce enough oil, crude oil, and we were selling it to countries that need the crude oil, why are we poor? Have you ever asked that? Why do we have crude oil as a citizen and we are poor? Àwọn kan dẹ̀ máa wọ jàlámíà ní Arab country bíi Saudi Arabia àwọn wo jù báyìí lọ but ó kọ́ máa texture máa ń yàtọ̀ nǹkan wọ̀ lélẹ̀ ní gbogbo Arab country owó burúkú wà lọ́wọ́ wọn ṣé orí tí wọ́n orí méjì làwọn gbé wá sáyé kí ló dé tí Saudi Arabia ní epo tí Iraq lépo Iraq kò dẹ̀ gbádùn Saudi Arabia dẹ̀ wà okay? Have you ever think about it? Have you ever thought about it? Because ó wà lára discussion tálẹ̀ pé United Arab Emirates wọ́n náà wọ́n ṣe mọ́ pẹ̀lú OPEC wọ́n ní àjọṣepọ̀ àwọn àti OPEC ó ti mẹ́hẹ láti ní tó ti wọnú history pé àwọn ṣe mọ́ kí lè rò pé wọ́n ṣe mọ́ gbàgbé débẹ̀
mo kí ẹ̀yin tẹ́ wà lórí ètò. Welcome on board to the Koikimedia, only international media tó máa connect tó ń lọ pẹ̀lú ilẹ̀ Yorùbá àti Nigeria as a whole, because fraud in Nigeria, there's no doubt about it. But let's focus on the conversation. Cannot derail too much. So I'm going to give us a quick summary. Àwọn bẹ̀rẹ̀ sí yọ ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ má dìde lórí ìdílé wa. The Organization of the Petroleum Exporting Countries, OPEC, was founded in Baghdad, Iraq, with the signing of an agreement in September 1960 by 5 countries. Ìlú márùn-ún, 1, 2, 3, 4, 5. Márùn-ún. Ṣé ń dárúkọ àwọn ìlú yẹn? Okay. Iran, Kuwait, Saudi Arabia, Venezuela. Kí ló dé tí Venezuela ní epo tí wọ́n ti go into bankrupt tí Trump wá lọ jí president? Tẹ́ bá gbọ́ pé ó jí president wọn, ó ní president wọn Qatar ni cartel ni ó ń ta drug, wọ́n wá lọ gbé láàrin òru, wọ́n dẹ̀ gbé lọ sí Amẹ́ríkà, ó ń ṣèjọ́ lọ́wọ́ báyìí. Bó ṣe mọ̀ pé Venezuela wà lára ìlú márùn-ún tí wọ́n jọ jókòó níjókòó báwo la ṣe máa ta epo, báwo la ṣe máa ṣẹgbẹ́, bíkọ́ kò sí ẹni tó fẹ́ wà nínú ẹgbẹ́ tó fẹ́ kẹgbẹ́ fọ́. But tí bàbá Tinubu bá ṣe tán lé APC máa fọ́ ní 2031 tó bá padà wọlé o. The moment President Tinubu completes his tenure, whether in 2027, whether he returns back, the end of APC, because àwọn Fúlàní ò ní ṣẹgbẹ́ APC mọ́, gbogbo wọn á yà padà lọ ṣe PDP. Gbogbo eléyìí tí bàbá Tinubu ṣe ń pull wọn together yẹn because ọmọ pọ̀ ló wà lórí yìí, ó ń fún wọn nísàlẹ̀ kì í má sọ ọ̀nà káwọ̀ kì í sọ̀rọ̀ àlùfáàṣà, ó ń fún wọn ní kinní yẹn, bó ṣe ń fún wọn báyìí wọn ní choice. Inú ń bí Sultan of Sokoto pẹ̀lú bàbá Tinubu. Ó fẹ́ kí n bú Tinubu, wàá mú fóònù tiẹ̀ wàá máa fi bú wọn ni àbí. Now Iran, Iraq, Kuwait, Saudi Arabia, Venezuela, láàárín àwọn márùn-ún yẹn Saudi Arabia nìkan ló tayọ. Ta lè sọ pé owó epo yẹn wọ́n rìn lò dáadáa. Kí lẹ rò pé wọ́n ṣe ń rìn lò dáadáa? Because Saudi Arabia bá America negotiate pé a máa tẹ epo. Bó lè jẹ́ pé America náà lọ́jọ́ negotiate, ìyẹn ló ṣe ń pè ní petrodollar. Kí ló dé ta ṣe ń lo dọ́là ní gbogbo àgbáyé? Saudi Arabia àti America ló dá wàhálà yẹn lẹ̀. Wọ́n ní ẹ̀fẹ́ ṣù lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó rẹ̀ ń tọ̀ gógóró, wàhálà máa ṣẹlẹ̀ lábúlé lálálẹ̀. Láàárín ìlú márùn-ún ní 1960 tí gbogbo wọn jọ jókòó pé báyìí la ṣe máa ṣọ̀rọ̀ epo, Saudi Arabia nìkan ló tayọ. Àwọn wá dàbí bàbá lórí àwọn tó kù, wọ́n wá ń jẹ gàba lórí gbogbo wọn. Nàìjíríà ò tí wọlé nígbà yẹn o. But Saudi Arabia ni ó jókòó lórí gbogbo wọn, because lẹ́yìn Saudi Arabia ìlú tó tún tayọ ńbẹ̀ ní Kuwait. Iran, wọ́n fún Iran lọ́rùn, a mọ̀ pé Iran ní tiẹ̀ lọ́wọ́, but wọ́n choke Iran, wọn ò jẹ́ kí Iran gbérí rárá. O gbọ́dọ̀ yẹn rí àrí because àwọn BBC ò ní sọ tèmi ń sọ yìí fún ẹ. Because ní 1884 ni àwọn Europeans ìjókòó pàdé olè, ìjókòó jìbìtì lọ́pẹ́ ní Berlin Conference, lóníkàlùkù yọ portion tiẹ̀. Kí ló rò pé àwa ṣe ń lo náírà táwọn kan lo sefa? Ẹ bá mi lọ kárùn lórí ètò mọ́, ó ti rẹ̀ yín ni, a ṣe fi wọnú ètò ni. Now, they were to become the founding members of organization. Báwo ni founding members of an organization bí Iraq ṣì ń répo ta o, but ta ló ń control Iraq lẹ́nìí? Ta ló mẹ́ni tó ń control Iraq lẹ́nìí? Ìyẹn easy ní Amẹ́ríkà ni. Wọ́n pè bìkan ní green chamber ní àbí wọ́n ọ̀bẹ ẹ̀dá kó wọnú bẹ̀ anyhow. Amẹ́ríkà protect ibẹ̀ yẹn, wọ́n reinforce ẹ̀ pẹ̀lú gbogbo tó fẹ́. Amẹ́ríkà ló guarantee security fún Saudi Arabia, but nígbà tí ìjà tí ó wọlé dé yìí Israel nìkan la American protect. Saudi Arabia bá ní agreement
ibẹ̀ kọ́ la fẹ́ lọ lálẹ́, ẹja focus lórí OPEC because a máa ń gbọ́ OPEC Nàìjíríà náà wà nínú ẹgbẹ́ yẹn but ẹgbẹ́ tó ṣàǹfààní fọ́mọ Nàìjíríà ni ṣé kò tó tán tí Nàìjíríà náà ṣe kéde kó yọ rẹ̀ kúrò nínú OPEC bí tí mo fi lọ nìyẹn torí pé in tó bá mú United Arab Emirates tí gbogbo wọn sá lọ láti lọ ṣiṣẹ́ tá fi lọ ṣe business tá fi lọ ṣe wedding oríṣiríṣi nǹkan ló máa ń ṣe ní Dubai wọn náà wọn ṣẹgbẹ́ mọ́ wọn ní ẹgbẹ́ yìí kò dára fáwọn ọmọ kò ń ṣe fáwọn wọn ní kò favour interest àwọn mo wá ń béèrè pé ta ni interest OPEC in favour tó jẹ́ ọmọ Nàìjíríà ìlú tó yẹ kó ṣiṣẹ́ tó yẹ kó wọ̀ kí gbogbo nǹkan máa ṣiṣẹ́ tó wá di pé kò ṣiṣẹ́ tí gbogbo wọn sá káàkiri bólobòlo is it not time kí bàbá Tinubu náà pull out from OPEC bó tó bá pull out ṣé olórí burúkú àwọn ọmọ Fúlàní ò ní dá padà síbẹ̀ torí èmi ò mọ ẹni tí OPEC in favour ní 2026 ló ń bọ̀ àti màwọn márùn tó dẹ́gbẹ́ yẹn sílẹ̀ ẹ máa kọ sílẹ̀ kẹ́ máa lóòótẹ́ okay. These countries were later joined by Qatar in 1961. Qatar joined in 1961. Indonesia, the largest Muslim in the world, was joined in 1962, 2 years after Nigeria fake independence. Libya joined in 1962. United Arab Emirates. Láti sọ̀rọ̀ lálẹ́ òun ti fi lọ dé báyìí wọ́n ní òun ló máa ń ṣèkà ṣùgbọ́n àwọn ìyá jẹ tẹ máa ń sọ yẹn òun ló máa ń ṣèkà but àwọn aládùúrà náà máa dúró babaláwo náà dúró lórí pé ní tó bá máa ṣẹlẹ̀ ìrọ̀lẹ́ pa ilẹ̀ Yorùbá máa dúró ìgbà tó máa dúró là mọ̀ mo dẹ̀ ti sọ fáwọn Fúlàní ẹ̀mí Tinubu gbọ́dọ̀ já síbi tó wà yẹn bẹ́ẹ̀ ni bàbá bá já sí wàhálà lè fẹ́ dálẹ̀ yẹn ẹ̀rọ fi bàbá yẹn lẹ̀ kó parí tẹ́nu ẹ̀ kẹ́ vote out àbí kẹ́ vote padà. United Arab Emirates join OPEC in wọ́n sí lára àwọn tọ́jọ́ dálẹ̀ o bọ̀ wọ́n padà lọ join wọn ní 1962 Algeria join ní 1967 Nàìjíríà oníjìbìtì olè ẹ sọ pé olè Nàìjíríà oníjìbìtì ó join ní 1969 látijọ́ tí Nàìjíríà ti join gbogbo epo tí wọ́n ń tà ààrẹ zero nínú ẹ̀ gbèsè lọ́tún jẹ́ NNPC ní Nigerian government ń jà wọ́n ní owó tẹ́ bá ń gbọ́ olè ní OPEC Nàìjíríà olè ni wọ́n àti NNPC o àti gbogbo wọn bàbá kírímínà ni wọ́n ó yẹ kí Tinubu bàbá Tinubu kó ti gbogbo wọn mọ́lé ni kó ju kọ́kọ́rọ́ yẹn kó jù sínú Atlantic Ocean. ìlú tó lé fọ̀n tó lé kan náà táwọn ọmọ wọn ń gbádùn tó yẹ pé white tó bá wọ white lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí wọ́n lọ jó gógó má jẹ́ kẹ́ni kankan gbé pé má jàjẹ́ sí i láwọn aráàlú tó rí èmi ti ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀l nílùú yìí mo ṣiṣẹ́ ní Governor's House Hotel tó bá ń gbà wọn tó gba tẹ́tẹ́ tó ń play gamble gidi àwọn aráàlú ni ṣìnà tí wọ́n extraordinary ni kò ń ṣe ṣìnà tẹ̀yìn ṣe ẹ̀yin òróró ṣe ṣìnà ṣé ìwọ́rówó ṣe ṣìnà wọ́n béèrè ṣé ìwọ́rówó ta betting àwọn ilé tó ń fi £1 million tó ń fi £2 million kò ń ṣe kó sọ fún mi sector tí mo ti ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn gbogbo mọ́tò tó fi gbé jáde àwa la wà in charge tó bá dé wà máa rí rìsíìtì ń bẹ owó tó ti lọ ná níta wọ́n ṣe ṣìnà ju kí ló dálẹ̀ lọ wọ́n ń fi mọ́tò wọn tó gbé lọ sí event tó bá dé tá bá béèrè pé where's the car a ní car a ní wọ́n gbé mi bọ̀ a ní òun ti fìyẹn ta tẹ́tẹ́ lọ́hùn nígbà tí wọ́n rí owó epo rọ̀bì tọrọ owó epo ńláńlá lọ́ ṣe ń ta tẹ́tẹ́ àwa ń lépo Nàìjíríà wọ́n ò rí epo yẹn fi ṣe náà 24/7 fún wa wọ́n ò fi ṣe títì fún wa security tí wọ́n á mẹ́hẹ̀ after 1960 ṣé president Tinubu ló wà ń bẹ láti 1960 ṣé president Tinubu ló wà ń bẹ nígbà tí Nàìjíríà join OPEC ní 1969 a mọ̀ pé president Tinubu náà ń ṣiṣẹ́ ní oil company rí criminal tó bá ń gbọ́ criminal OPEC Arab ní àwọn ṣe pẹ̀lú wọn mọ́ kí ló lè fà á kí ló dé tí United Arab Emirates ìlú tó lówó tó ní ìfọ̀nà tó ní gbogbo nǹkan kí ló dé tán náà wọ́n ṣe pẹ̀lú OPEC mọ́ ibẹ̀ ni mo fẹ́ yẹ ká gbọ́ lálẹ́. Now Ecuador joined in 1973 Gabon ṣe lè bí lè pé Gabon náà lépo
sórí gbogbo àwọn African countries tó lépo wọn bí wọn dáwọ́ ní jẹ́ kó gbérí, France ò ní jẹ́ kó gbérí, Britain ò ní jẹ́ kó gbérí, America ò ní jẹ́ kó gbérí, gbogbo European country ò ní jẹ́ kó gbérí, because wọ́n mọ̀ pé tẹ́ bá ti gbérí tẹ́ fi epo yín tẹ́ fi ń gbádùn ayé. Kí ló ń wáṣẹ́ COS fún? Kí lèmi fi wá ṣe ní London after 30 years? Kí làwọn grandma tó ẹkú ti lọ? Ṣé o rò pé ìyá mi máa kú sí London? O rò pé ìyá mi ó wá ṣọlidé ní London? Ó jápa ní. Ó padà kú sí bíbá yìí. Ibi tí èèyàn máa kú sí Ọlọ́run nìkan ló mọ̀. Bọ̀ ṣé gbogbo àwọn ìyá tó ti dàgbà tó ti wà in their 80s? Ok, àtẹ̀dúpẹ́ pé ìyá tèmi tẹ̀ pé 77. Ẹgbọ́n ọmọ Nàìjíríà tó kú, ọmọ Yorùbá, kọ́nà bá mi fọ̀nù kẹ́. Ó lọ bí iṣẹ́, wọ́n níbi iṣẹ́ ló wà tó bí ṣe gbọ́ ni o, mo sì ń bẹ̀ o. Wọ́n kọ́ ó lie down. Nígbà tẹni tó máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ dé nìyẹn rí pé arákùnrin dìde ó ti lọ. Ikú kan ló máa pààyàn, ikú tó máa pààyàn àmọ́ bọ̀kọ́lọ̀ má mẹ́mi wa lọ. Ọlọ́run ló mọ orí pressure, I don't know, let me not exaggerate, but ìyá tèmi nígbà tó kúrò Nàìjíríà ní 1992 ó sá kúrò, tó bá ń gbọ́ ó sá 440. Kò ń ṣe pé kò lówó lọ́wọ́ nígbà tó kúrò Nàìjíríà, ó kàn wo future ìlú yẹn pé ṣé ìlú lélẹ̀, ìlú tó ń ṣiṣẹ́ ní oil sector as a, do you know what it means to be a secretary? Ayé typewriter làwọn màmá mi lò níjọ́ náà lọ́hùn, typewriter wọ́n mọ bí owó ṣe ń lọ, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, but wọ́n ò fowó yẹn túbù ṣe. Ìyẹn nìyà tí gbogbo à ń jẹ lálẹ́ yìí nílùú òṣì tó yẹ kó tọ́jú gbogbo wa, kó tọ́jú gbogbo wa. Àwa la lépo, epo wò lẹ́ni lépo kankan because OPEC ló ń control epo yín. Mo ní bíbá ìlú ti máa gbọ́ àṣírí yẹn, má káàkiri máa wá àṣírí kankan mọ́, àṣírí bíbá ìgangan ló wà. Ibi ìbá ìgangan ni àṣírí yẹn wà. Now, this means that currently the organization of a total of 12 member countries, mo ti fún yín ní OPEC in a quick formation. Now, let's now go back to what has happened. Midnight ti wọlé, aṣèwà ní 28. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fà á tí UAE tó lówó, tó lé fọnà, tó ní gbogbo nǹkan? Ẹ ṣe gan bàbá Nàìjíríà. Why have they left OPEC? We should ask them why? Kí ló ṣẹlẹ̀? Let's read from BBC, just for reference purpose. Ẹ ṣe gan ni the cure for the rules. According to the BBC, United Arab Emirates to quit oil cartel. Kí la máa ń pa àwọn tó òkè kàbá là ń pa àwọn ti Nàìjíríà, but wọ́n ń pe àwọn ilé ní cartel. Cartel means a lot of things, but for argument's sake, ẹ jẹ́ ká lọ wo kí ni meaning tó bá nìkan cartel. What is the meaning of cartel? Good evening and welcome to the live transmission on Koikimedia, bringing the world closer to your doorstep. As we continue to review and make analysis of why as United Arab Emirates that became a member of OPEC in 1962 decided to exit. Why? Let's look at the word cartel. A cartel is a group of independent corporations or other entities that join together to fix price, rig bid, allocate market, conduct other similar illegal activities. What is the job of the Kpai in Nigeria? Kpai sọ pé Kpai nìsín. You know, we just talk about Kpai. Àwọn ọmọ ní Kpai. Who are the Kpais that are controlling Nigeria? Gbogbo àwọn Kpai tá à ń sọ yìí, they are not up to 1 million, but they are controlling us and making life difficult for every single one of us. It's the same thing with cartel. Ẹ ti máa gbọ́ àwọn tó máa ń ṣe ẹ̀yìn tẹ́ bá wọ àwọn movie àwọn drug cartels, àwọn tó máa oògùn olóró gidi, àwọn ní powder funfun yẹn ni mo ń sọ, ó ti yé yín. Gbogbo yín náà la máa rí wọn ní Mexico ní àwọn yẹn odindi ìlú kan làwọn máa ń bá gọ́ọ̀mẹ̀ntì jà ní gbogbo àwọn ti Mexico yẹn, ó ya wèrè gan. Gbogbo àwọn náà làwọn ti ẹ̀fún mi lórúkọ movie yẹn. Àwọn movie kan wà tó ti ṣe tó yẹ pé
ẹran mi létí bákẹ́ntìn kí lórúkọ múvi àwọn ní ìkan wà tó popular gan báyìí nígbà yẹn tí bọ̀bọ̀ yẹn white powder ló máa ń ṣe ó ní owó tó bá ń gbọ́ burújí owó kí lórúkọ ẹ̀ kò ṣe Scarface ni no Scarface kọ́ Scarface ni Scarface ẹ lọ wo Scarface ẹ̀yin tẹ́ ẹ bá ti wò ìkan tó pè ní El Capo but sẹ́rí Scarface yẹn Pablo Escobar. Cartel are people that have made our life in this world unbearable. Because when you look at the world that we are living, ó tó gbogbo wa jẹun, ó tó gbogbo wa káwa okay, but irọ́ àwọn cartel ní irọ́ owó MTN tó máa san ó gbọ́dọ̀ pọ̀, owó Airtel tó máa san ó gbọ́dọ̀ pọ̀, owó Virgin tèmi náà san ó gbọ́dọ̀ pọ̀. Iṣẹ́ táwọn cartel máa ń ṣe ni they are never satisfied. So according to the word cartel, CARTEL, ìyà tó ń jẹ gbogbo wa má sọ pé torí mo wà London tó bá ọmọ tójú mi rí ní London láti 1998 ọmọ tójú ìyá mi rí àwọn tó ṣẹ̀dí lánàá ọmọ tójú wọn rí. The word cartel, group of independent corporation, àlèdárúkọ ẹni tó ní Microsoft, Bill Gates, cartel kan lòun ṣe mọ̀ pé ó tún ṣe títí wọ́n ṣe mosquito tó ń jà wọ̀n yàn lóríṣiríṣi òun kan náà lónà pé wá ṣe àgbàdo tó máa ṣe mọ̀ pé tí inject ẹran náà àwọn cartel nìyẹn. mo ń bi bọ̀bọ̀ kan lọ́sàn-án ni o mo ní ṣé wọ́n máa find solutions sí cancer wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ cartel kan làwọn yẹn náà àwọn pharmaceuticals tẹ bá ń gbọ́ bàbá cartel àwọn yẹn gangan cartel ni wọ́n ó ní láyé ó ní kò sí tó jọ they will never find a solution to cancer ó ní wọ́n ní ever rí òyìnbó lẹ́ni náà ó ní bòlí ní ti gbọ́ pọ́n máa rí solution sí ó ní wọ́n rí solution sí kò ń ṣe pé wọ́n lè wá solution sí but tó bá wá solution sí oríṣiríṣi àwọn cartel tó yẹ pé wọ́n ti set up oríṣiríṣi ọ̀nà tó fi ń jalè láàrin pé cancer research kìíní kan àwọn tó ń tọ́jú èèyàn hospital ó ní ṣé mo mọ̀ ẹnu ẹni mo ti gbọ́ lẹ́nìí I don't have that figure before mo ṣe láti check ẹ̀ ó ní 6,000 people in the UK are dying of cancer every day ó ní kí n imagine tí wọ́n bá lè wá solution sí that means pé 6,000 people will be alive every day. But they don't want us to know. Mama wo Premier League cartel ni wọ́n ti mẹ́ni tó máa win ní Premier League gbogbo ìtàn play fún yẹn bá 419 everywhere ló wà láyé ìwọ ló ń fowó ẹjú gẹ́lẹ́dẹ́ àwọn ti mẹ́ni tó máa win ní Premier League boxing wọ́n ti mẹ́ni tó máa win cartel are everywhere wọ́n wà káàkiri náà wọ́n wà ní church náà wọ́n wà mọ́ṣáláṣí wọ́n wà lẹ́yìn oníṣẹ̀ṣe náà cartel. èèyàn kan náà ti sọ mí báyìí yes there are many solutions to cancer but we can't publicize it. It will be wọ́ọ̀ ìyàwó kan ní jẹ́kọ́ rí ẹ pé òpolówó pé o mọ̀ nípa bó ṣe lè tọ́jú èèyàn tó ní cancer wàá rí pé ìwọ kọ́ ló máa ròyìn ìfẹ́ lómi ibẹ̀ kọ́ là ń lọ. Now let's go back to BBC. mo ti fún yín ní if BBC, British Broadcasting Corporation, can tell us that United Arab Emirates to quit oil cartel OPEC, that means for many years, only my agenda one year, but for many years, Nigerians have been deceived about being a member of OPEC that is controlling our production of crude oil because our long control price. I've told you the meaning of cartel. Cartel will be the one that will fix price. I'm at $80 per barrel. Àwọn ló máa sọ barrel per mata. Títí kan gas náà ló nílé wa o. Ṣé mọ̀ pé kòkó tẹ̀yìn ṣe láfíríkà? London Stock Exchange ló ti ń determine price. Do you know that?
àwọn ló máa allocate market. They are and when you look at àwọn tó ń control prices here, it's the same thing with our insurance. Insurance tá à ń san gbogbo everything is under. But humans don't want to be controlled, but what they control are. And that is why they're doing many things. Sometimes when you look at it, just look back again and ask questions. Because I'm a messed up brain over. Moki Dr. Femi Kawosan. Let's move swiftly. And sort of nipa, why did United Arab Emirates decided to quit OPEC as one of the cartel? Let's read further. According to Nick on BBC, the United Arab Emirates is quitting the OPEC and OPEC groups of major oil producing nations next month after nearly 60 years of membership. On our Washimo, Eshegan Funros, Dr. Femi. Konetonde. Mote article yon. Mumarayika. Lazy Gonde Marka. Article te sense mi nípa Mbotela sọ̀rọ̀ lọ níjọ́ yẹn. Ẹran mi létí again. But mo ti rí article yẹn. Mo ní láti wá fi ṣe program. Láti ṣe follow up. Program wọ́n la ṣe níjọ́ yẹn náà tí ẹ fi send article yẹn sí mi. Sharia in UK ẹ ṣe kò ní bàjẹ́ fún yín. Wọ́n ti send article táwọn kọ. Àwọn ilé kàwé dáadáa. Àwọn kan ọmọ Yorùbá ti kàwé ti kọ article wọ́n ti send ẹ̀ sí mi. A máa fi ṣe presentation. Ẹ̀rọ kí mo sọ̀rọ̀ nípa Sharia pé àfẹ́ Sharia nílẹ̀ Yorùbá. Àwọn wá send Sharia in the UK. Àwa lọ gbé yẹ̀wò. But ẹ jẹ́ ká focus lórí talẹ́ ìdẹ́dẹ́ tí ń ṣú. Mo fẹ́ tètè parí ẹ̀. But analysis yẹn ló kàn drag díẹ̀ ni. But ẹ jẹ́ ká go straight to it. The United Arab Emirates is quitting OPEC after 60 years. Lóòótọ́ ìyọ́n lè join ẹgbẹ́ kò náà ṣe mọ́. Àìmọye àwọn tó ti join Yorùbá nation tán náà wọ́n ṣe mọ́. Torí pé ẹ feel comfortable with it anymore. Or bí ẹ feel pé cartel àwa náà. Ẹ̀yin náà lè rò pé cartel àwa náà pé kò wọ́tẹ̀. Ẹ ti náwó rí result. Ká ti declare Yorùbá nation. So ká declare Yorùbá nation. Káwọn apá kan sọ pé àwọn ò fẹ́. Káwọn apá kan náà ò fẹ́. Kí gbogbo ẹ ti dàrú. Kí gbogbo ti jà. Kí Koiki náà ti jà. Nígbà tí mo ní ká jà ṣe dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Púpọ̀ nu yín rẹ́dì láti lọ lẹ́gbàá yẹn. Nígbà tí mo ní ká dàrú rẹpẹtẹ. Ṣẹ́yìn máa fi ṣẹ́yìn sílẹ̀ l'Amẹ́ríkà, ní Europe, ní Asia. Kí gbogbo akájọ lọ dàrú. Àbí Ìgbòho nìkan ló máa dàrú pẹ̀lú àwọn boys tó wà nílé. Ẹ rí pé yín gbọ́n. Ok, yín máa kówó sílẹ̀. Ó dáa. For now, ẹ ṣàṣìwà pẹ̀lú wa. The UAE says its decision would help it meet growing global energy demand. Ibi tí mo fi jẹ́ ká wò nìyẹn. Wọ́n ní fáwọn àwọn òṣègbè tó máa control eye crude oil tẹ́lẹ̀ produce lélẹ̀, eye price tá máa ta lélẹ̀. Àwọn làwọn ní crude oil àwọn. In tó bá àwọn làwọn lè ṣe pẹ̀lú ẹ̀. Bó wọn àwọn káwọn ta ti Nàìjíríà lọ ti tà ní gbàǹjo. If you think that you have crude oil, gbogbo ẹni Buhari ti fi yáwó olórí burúkú àkútúkù ẹ̀ lọ́hùn. Àkútúkù Buhari lọ́hùn. Gbogbo crude oil yín pátá òun àtẹ̀lẹ́fẹ̀lẹ̀ wọ́n ti fi yáwó. Crude oil tó ti pump wọ́n ti fi yáwó based on the fixed price of the crude oil barrel. America gan tó ní òun sínwín Donald Trump ó láti sọ fún Russia pé ó yá àmọ̀pá ti gbé embargo lé bọ̀bí nǹkan ṣe ń lọ pẹ̀lú wèrè Iran tó kàn block gbogbo Strait of Hormuz ó yá Russia tẹ̀pọ̀ fáwọn èèyàn. Ṣé mọ̀pá America block Russia kò jẹ́ kí Russia tẹ̀pọ̀ fún anybody. America tẹ̀lé ó block Russia kò jẹ́ kẹ́ni ó tó bẹ́ẹ̀ ni because reason tí America ṣe ní power tó ń ṣe yẹn ṣe sọ fún yín is because of the dollar. Ó wà lára tó ṣe lọ dá BRICS sílẹ̀. Ó wà lára tí Iran ṣe sọ pé gbogbo ship tó bá fẹ́ kọjá lọ́dọ̀ àwọn àmì gba dọ́là lọ́wọ́ yín ẹ máa san ní yuan owó Chinese àbí kẹ́ san fún wa ní crypto. How long it will take that America will still dominate that dollar, I don't know. But I don't think it will last forever. I don't think so. Because America àti Saudi Arabia àwọn lọ́jọ́ fa gbòòrò yẹn tàfi jọ ná dọ́là tí wọ́n máa wọ́ndà pé ìyá aláta kí ló dé tí ata yín wọ́n aláta
ata tó gbìn Nàìjíríà a máa sọ fún ẹ pé dọ́là ti lọ sókè. Kí ni dọ́là ní ṣe pẹ̀lú ata? Because dọ́là yẹn nìkan ló máa ń gbọ́ sétí. Dọ́là ti lọ sókè, dọ́là ti lọ. Ṣé dọ́là la fi ń gbé ata wá láti abúlé wá sí city wa tàbí? Amẹ́ríkà àti Saudi Arabia àwọn ọ̀dà wà láì sílẹ̀. UAE wá sọ pé interest àwọn ó ní conflict pẹ̀lú Saudi Arabia. Lára tí mo kà. Let's go further. It seems as a blow to the cartel. Ṣé mo pé nígbà tí ẹni tó ní ó dàbí bí àwọn Fúlàní ṣe máa ń bẹ̀rù Ìgbòho ṣé mo pé reason tí wọ́n ṣe fẹ́ kí Ìgbòho wá sí Nàìjíríà nìyẹn because bó ṣe wà Nàìjíríà yẹn nísìn ó ní àwọn kan lára kò ń ṣọ̀rọ̀ pé torí ó ń ṣe APC ó ní àwọn kan lára wọ́n lè withstand Ìgbòho kó wà nínú Nàìjíríà ara ni wọ́n ara wọn balẹ̀ pé the fact that they are seeing him every day pé àlàyé ló ń àwọn èèyàn ló ń kí nínú ilé ló ń jáde òun náà ti ń jáde tó ń ṣe because he won't be able to do all that in Benin Republic because Benin kò ṣe country Benin gbà ní safety net ni nígbà tí Buhari fi pa tó ní kọ́ bá wọn mú wa just the same thing. UAE is a country that has a lot of money wọn náà wọn ṣẹgbẹ́ yẹn mọ́ but it's a big blow because ṣẹ́mo tó máa ṣẹlẹ̀ nísìn UAE máa determine price tó ń fi takú lọ́yẹ̀ ó máa dá wàhálà sílẹ̀ pẹ̀lú Saudi Arabia ìjà tó ṣì ń bọ̀ lọ́jọ́ iwájú kò ṣe kékeré a lè parí program yìí lálẹ́. UAE might decide to sell its crude oil at $50 per barrel. Ó pọ̀ lọ́wọ́ wọn wọ́n ní ìdòwò China need epo all the time because how many people know the reason why countries that are progressing will need crude oil? Because òun ló fi ń run factory. Gbogbo Chinese temu tẹ́ ń rà temu tó máa ń send ẹlòmíì máa ra pen wá gbé pátá wá ẹlòmíì pátá ló máa ra wá gbé bra wá ẹlòmíì tó bá gbé bra yẹn dé tó bá dé bá ní bra yìí ṣe tóbi báyìí pátá boxers àwọn yẹn ya wèrè oríṣiríṣi wèrè nǹkan ló máa ń send síyàn tó bá order pánù wá gbé wọ́n lè gbé football wá ìyẹn tó ń wò lórí social media tó sọ fún ẹ pé temu yẹn jẹ́ kó gbé dé ṣó mọ̀ pé gbogbo production tó ń ṣe yẹn torí wọ́n rí crude oil to feed into factory wọn because they need that crude oil to feed into they need that energy bó ṣe ń da gas lọ́wọ́ àwọn Iran Oman àwọn yẹn ní burúkú gas Nigeria náà ní gas but nínú. Do you know the meaning of gas? Gas is something that we should be using to give energy. Ó jẹ́ kí gbogbo lé bí mi ṣe tán náà ní ìsìn tí bá pa náà yẹn sìn ṣẹlẹ̀ bó ṣe dúdú ó sì dúdú díẹ̀ iná laptop ló kọ́ jẹ́ kó bright ibi tẹ ẹlòmíì ò fojú kan náà rí fún 365 days kó má ṣẹ́jú láàrin èmi because I'm constantly speaking to Nigeria every day in a day communication pẹ̀lú àwọn èèyàn mi nílé àwọn family mi wọ́n múná lọ ní ẹ̀mẹ́ 20 times and you expect that country to be industrialized they play bí ṣe pààyàn ti ní mi lára. How can we have gas? How can we have crude oil? And some cartel determine that price. O wa ń blame Koikimedia fún yàtọ̀ ń jẹ́ o ń blame Ìgbòho. Ṣé mi ni cartel? Ṣé mi ni mò ń control crude oil? Ṣé mi ni mò ń control gas yín? Because lọ́kùnrin àwa tó lè lẹ̀dí lọ́nà ọ̀nì lọ́lẹ̀dí mọ́ àwọn cartel tó ń control crude oil yín tó ń control gas yín. Those are the two major things that Nigeria export. Ìlú tí wọ́n máa gbé crude oil jáde nínú Nigeria wá lọ bá yín refine níta wá ṣẹ̀ wá dá padà. Ta ló ń gain ta ló ń lose? Ṣé mi ni mo ní ship tó fi ń gbé epo lọ sí ìlú tó ti lọ refine tó fi ń dá padà? Ṣé o mọ̀ pé mi náà sá kúrò Nàìjíríà ni? Ṣé o rò pé mo wá ṣeré London ni? Nígbà tèmi náà wá ń pariwo pé bí nǹkan ṣe rí yóò dáa bí nǹkan ṣe rí yóò dáa ẹ jẹ́ ká lọ báyìí ẹ jẹ́ ká ṣe báyìí kí lẹ sọ ṣe lẹ mú wa bú àbí ìdí nǹkan tẹ̀ ń sọ ni o ti gbàgbé pé mi náà mo hustle jáde ni
nígbà tí ìyá tèmi ti kọ́kọ́ jáde èmi náà hustle tẹ̀lé kọ́nà bá fọ̀rùn kẹ́. So to just wind it down in just another by 12:30 fẹ́ parí program yìí. The United Arab Emirates says the departure represents a win for the U.S. President Donald Trump, who has previously attacked OPEC for ripping off the rest of the world. Ṣé dẹ̀ mọ̀ pé Donald Trump kódà king wà lọ́dọ̀ ẹ̀ nísìn ṣe ni ó ń ṣọ̀rọ̀ sọ nítorí kò mọ̀rọ̀ sọ ìyẹn President America. It also opens the door for closer ties between the U.S. and UAE. That means pé wọ́n fi ní cordial relationship. But tọ́ba máa ní cordial relationship yẹn wọ́n lè wà nínú ẹgbẹ́ òfò, ẹgbẹ́ ìranù, ẹgbẹ́ jìbìtì tó ń pè ní OPEC, ẹgbẹ́ tó ṣàǹfààní fún Nigerians. Maybe it is time for President Tinubu to pull out as well. Maybe it is the best time. Tí President Tinubu bá parí oyè, tí gbogbo ariwo tá à ń pa lọ́tún lọ́sì tá a bá rí result ìyà jẹ ṣé gé sọmọ Yorùbá lára Nàìjíríà. Àtẹni tó ní wọn fẹ́ Yorùbá nation náà, àtẹni tó fẹ́ Yorùbá nation náà, àti ẹni tó fẹ́ restructure. Tí President Tinubu bá ṣe the needful before he leaves office, àjẹ ṣé gé báńsáyà nínú Nàìjíríà. Because if United Arab Emirates wọ́n ní not 24/7 their country is working, gbogbo nǹkan ṣiṣẹ́ fún wọn, wọ́n náà wọ́n ṣe ẹgbẹ́ olè because ẹgbẹ́ olè ní OPEC, ẹgbẹ́ jìbìtì, ẹgbẹ́ náà jẹ́ káwọn kan lè dìde. Àwọn wá ń gbádùn láàrin ara wọn ní Arab country. Ìwọ wá pè é ní I'm a Muslim, I'm an Arab. Orí ẹ̀ gbálẹ̀. Ṣé ìwọ náà àwọn Arab rè? Wọ́n wà London sọ́mà ti dé tó bá dé tán nísìn wọ́n máa ń dán yòbòyòbò ni yòbòyòbò lọ́ máa ń dán. Mo ti pàdé àwọn kan rẹ̀ tó bá rántí fídíò kan tí mo ṣe àwọn girls yẹn wọ́n jẹ́ kí n ṣojú àwọn ẹ̀ tó bá rántí bí i 3 years ago mo ní where are you from? ẹ̀ tó bá rántí fídíò yẹn jọ̀ọ́ bá mi comment mo fi mọ̀ bí àwọn èèyàn follow mi. Mo ní where are you from? Mo ní we're from Saudi Arabia. Àwọn kọ́ rí mi tèmi ṣe fídíò tèmi ìwé mi ṣe máa ń káàkiri tèmi bí ẹ̀ tó níṣẹ́ ní Central London. We're from Saudi Arabia. We are on a holiday. Ìwọ tí wàá ṣe holiday lọ sí Benin Republic. I'm a Muslim. I'm an Arab Muslim. Wèrè. Tí wọ́n bá Mr. Perry náà wọ́n rántí. I remember Mr. Koiki. Fídíò yẹn ó ti pẹ́ Central London mo wà àwọn ọ̀ jẹ́ kí n ṣojú àwọn bọ̀wọ́ engage mi dáadáa. Fine girls. Wáyé pé mo ti máa rí ni màá lé wọn mú. Tí mo mọ̀ pé màá rówó gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn Arab House of ẹkùn náà sọ bẹ́ẹ̀ ó dìyàn méjì òpùrọ́ ló máa ní kinní kan wà níbí kan. Ìyàn kan béèrè is there any hope for Yorùbá nation? Ìbéèrè ẹ máa lọ sórí Google gbogbo tí mo sọ látàárọ̀ nísìnyí tí rí kankan mú nínú ẹ̀. Is there any hope for Yorùbá nation? Mo ní tí President Tinubu bá ṣe tán tí gbogbo ọtí ìdọ́gba tó line ìyá máa jẹ́ bótò sí gbogbo wa lára àtẹni tó wà l'Amẹ́ríkà àtẹni tó wà London. Mo ní olè ní OPEC olè jìbìtì wáyó. It is time that we pull out. Bẹ́ẹ̀ni Mr. Adéwálé wọ́n ní OPEC is controlled by Western countries. Àwọn elépo Britain ò lépo wọ́n control wa. Àwọn tó lépo àwọn tó dẹ́gbẹ́ sílẹ̀ Iraq kò gbádùn Iran wọ́n ti fẹ́ bá tiẹ̀ jẹ́ àtìmọ̀ fáwọn yẹn ní tiwọn lọ́wọ́. Venezuela wọ́n jí president wọ́n gbé ni. Do you know what it means? That Venezuela president was kidnapped, rendition, wọ́n jí gbé láti ìlú ẹ̀ láàrin òru àbọ̀ fún wọn láyè kíkọ́ jí òun gbé ni. And look at how countries Los Angola mọ̀ ń fọ́lá àwọn ìbò kọ́pù kan wọ́n wà ní Namibia nísìn ẹ̀mí àwọn ọmọ yẹn yí bí wèrè tẹ bá gbọ́ ẹ̀mí wọn yí kọ́pù ni wọ́n mọ̀ kí mo ti sọ̀rọ̀ wọn dáadáa wọ́n ti dín Namibia. Ṣèrántí pé gbàtàn gba Nàìjíríà kọjá ní ọlọ́pàá kan ní make sure you impregnate her give her belle born for you ọlọ́pàá òfò àwọn ọlọ́pàá tó tíyà ti jẹ tí bàtà ẹsẹ̀ ti jẹ bí wèrè
nígbà tí ìwọ lè o tó bẹ́ẹ̀ kó lọ́lọ́pàá Dubai kó wá sọ pé báwo ni tiẹ̀ ṣe jẹ́ ẹbẹ̀ láwọn tó ń gbé ní Dubai tó bá tẹ̀tù wá níwèé ìwọ kọ́ ló máa dúró fọlọ́pàá ìwọ kọ́ ló máa Dubai ni mo mọ̀ pé ìlú tó yẹ pé tó bá wọlé I don't know whether that has changed o èyí tẹ́ bá ṣe ìgbé bẹ́ẹ̀ bá mi confam wọn léèyàn pé ṣe oníwèé oníwèé ìjọ tó bá fẹ́ jáde gbogbo gbèsè tó jẹ látà tí ìwé ẹ ti expire visa ti expire bó o bá sàn ní jáde kúrò nínú Dubai èyí tẹ́ bá ń gbé bẹ́ẹ̀ tẹ́ bá wo program yìí later àbẹ́yìn tẹ́ bá wà live ẹ bá mi confam ẹ bí ṣe bẹ́ẹ̀ ló sì ṣe rí ìlú yẹn tó bá wọlé ẹ wọn ò nílé ẹ o Dubai ò kì í ní wọn nílé wá jáde àwa wà nílùú tó yẹ pé wèrè àtàsínwín wá kọ̀ dé láàárọ̀ wá dé láti Mali wá dé láti Niger wá wọ Nàìjíríà láti ẹ̀yìn because wọn ráyè wọlé láti Benin because Benin security tight díẹ̀ but gbogbo òkè ọya náà wá wọlé from there ẹ jẹ́ ká sáré bọ́ sí àsìkò I only have 15 minutes tó o báyìí ti gbọ́ lọ sórí channels 11 killed others wounded as bandits attack KATSINA community. Àwọn èèyàn béèrè pé báwo ni Lugard ṣe wá join gbogbo àpọ̀ báyìí báwo la ṣe kó sínú wàhálà yìí àti pé báwo la ṣe fi jáde ìyẹn làwa ti ń pariwo láti join tí àìdè tí mẹ́nu kúrò ń bẹ̀ but wọ́n ní fọgbọ́n ṣe kó lè dọ́gba. Mo ti fún yín ní background OPEC ṣé kí n tó expatiate ẹ̀ mọ́ ni UAE wọn náà wọn ṣẹgbẹ́ mọ́ after 60 wọn náà wọn ṣẹgbẹ́ mọ́ wọn náà wọn ṣẹgbẹ́ OPEC mọ́. Do you know that this same OPEC ló ń control oil price ló ń control kìíní kan tó bá rí ikú wọn àwọn tó máa lọ represent Nàìjíríà ikú wọn máa ń tó yìí ṣé mọ̀ pé bàbá kan kú máa kan kú lára àwọn tó lọ represent Nàìjíríà I think he died last year. Mo lè Google orúkọ jáde tẹ bá rántí orúkọ bá ń fi sí ẹ rántí he died kò dàbí Fúlàní kò dàbí Haúsá torí kò ń ṣe Yorùbá but what I'm trying to explain is that for the period of time that OPEC has been set up is from the time that Nigeria joined in 1969 according to what we know what has been the benefit of OPEC for Nigerians. Somebody says, I have always said Nigeria should exit from OPEC. Ẹ ṣé gan ni. Àmọ́ra rí o, kò ṣe pé wọ́n mọ̀ mí rí o. Mo ní UAE, mo fẹ́ wọnú àwọn bandit tó pààyàn ní KATSINA torí ilẹ̀ ti ṣú mo lè fi máa disturb neighbor. OPEC is a 419 that is time that Nigeria exit. Bàbá Tinubu ẹ̀yọ́ wá kúrò ń bẹ̀ àṣemọ́. Bí a time tẹ wà ń bẹ̀, à lè rí epo tà. Alation kan mi and tá bá fẹ́ tepo fún ata fún because OPEC controls everything that you own. Má blame Koikimedia, má blame Igboho, má blame Baba Akintoye. Àwa kọ́ ni problem. OPEC wà lára problem. OPEC tó bá ti wà ní bíi apalọ tẹ́tí ń pẹ́pẹ́ sí máa sọ pé Koiki ní OPEC ó lè ní wọ́n má pariwo OPEC. Wàá rí pé àwọn èèyàn àwọn tó nílà káyọ̀ máa sọ pé wá báwo ló ṣe mọ̀ OPEC wọn ẹgbẹ́ tó dálẹ̀ ní 1960 àwọn márùn ló dálẹ̀ wàá mọ̀ pé ilé oru alaned wàá mọ̀ pé sí ní tó ń fi tí ẹ gbọ́ lórí social media kò ń ṣọ̀rọ̀ kó àtòbọ̀ nìkan ẹ má bínú bí ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀. OPEC olè OPEC jìbìtì àwọn ẹgbẹ́ 419 times 3 tó jẹ́ kí Nàìjíríà dáyé ní ìwọ wá ní ìyà ń jẹ ìyà má máa jẹ wá báwo la ṣe lè lépo tí ìyà ń jẹ wá alómi ìyà ń jẹ wá Atlantic water omi táwọn kan rí ní àwọn olórí burúkú tán náà ń ṣe rúgá tán fi màálù tán fi ń pààyàn tí Buhari ní ká fún wọn lómi o ẹ fún wọn lómi o omi ló ń fẹ́ o wọ̀ọ̀rọ̀ mi mú ní náà tó omi làwọn fẹ́ o. And look at the way we have lived our life for the last how many years. Ìwọ náà máa calculate ìjọ tó bí ẹ èmi náà calculate tèmi nínú Nàìjíríà ìyá tèmi ló ti lọ yẹn nísìn ó ṣe wọn bá tó lè ṣe wọ́n ní ó ṣe wọn tó lè ṣe ó ń ṣe omi ló pọ̀jọ ká lọ ta ló kọrin yẹn náà ṣé Sànní ló kọ
màmá láyé ṣe wọn tó lè ṣe ó ṣe o omi ló pọ̀jọ kà lọ ó yà mẹ́ni kúrò Nàìjíríà. orí bí mo ṣe ń dán London boy because òun ti rí future Nàìjíríà pé ìlú yìí. Do you know the kind of lifestyle my mother was living in Nigeria? O rè pa àwọn ìyá tó rí ṣe ni no àwọn ilé rí ṣe burúkú burúkú ó kọ̀ jókòó pé ṣé ọmọ tí màmá mi fi sá kúrò Nàìjíríà dọ́là ni ó wo dọ́là táwọn fi exchange tó fi ń rajà tó ń jèrè àwọn wà wò pé no dọ́là tí ì pé 40 naira nìyá bèbè ti já pa. ó dẹ̀ ṣiṣẹ́ nínú bílíọ̀nù ó dùn mí pé irú alẹ́ kò sí láyé mọ́ òun ni kò bá wá fún wa ní inside ìyẹn mo ṣe ní ikú yẹn ó bá wa lójijì because àwọn ọmọ at 77 àwọn kọ̀ọ̀kan ṣì wà tó yẹ kéèyàn béèrè lọ́wọ́ àwọn ìyá kéèyàn máa mo tí ì ṣe ń tábì pẹ̀lú ìyá mi rí pé ká jọ jókòó bó tẹ̀ ṣe life kí n béèrè àwọn nǹkan lọ́wọ́ ẹ̀ báwo ni bàbá mi báwo lẹ ṣe lólé ayé yín níbo lẹ lò sí àdúgbò wo kíyàn náà yọ àdá má tètè máa béèrè lọ́wọ́ àwọn yẹ́ ẹ̀ tó wà láyé nísìn jẹ́ kó ṣọ́kú mọ́ ẹ lọ́wọ́ kó wá mọ̀ pé yéè Kóìkì bó ṣe rí nìyẹn because ọlọ́jọ́ máa dé kò sẹ́ni tó mọ ọjọ́ náà ìyẹn la ṣe ń sọ fún àwọn tó ń yẹ àwọn politician ẹni tó bá mú ìyá tèmi kú ẹ̀yin náà máa kú ọjọ́ kan ẹ̀yin politicians ẹ̀ ṣe dèmí fúnfúnlẹ̀ Yorùbá ká jẹ́ ká kó janwó kúrò ní Nàìjíríà tó ṣiṣẹ́ fún anybody àwa jókòó sínú OPEC àwọn ìṣọlá àwọn adéko and Nigerians they are 200 million no IMF ani no devalue your naira devalue the naira President Tinubu devalue the naira no take off subsidy remove subsidy let them suffer a little bit gbogbo policy tó ti ń ṣe fún Nàìjíríà lájọ tó ti dá Nàìjíríà sílẹ̀ mọ̀ rí tó ṣiṣẹ́ ẹ ṣé bàbá mi wà rí ìjìnàdú àwọn mọ̀ pa bíi finance ọlọ́run mọ̀ ru kọ́ọ̀sì táwọn ṣe ní láyé wọn ọ̀tọ̀wé tó dáa lájọ láti bẹ̀rẹ̀ Yorùbá nation bàbá yìí ti sọ̀rọ̀ pé tẹ bá sì ná náírà ẹ lè gba Yorùbá nation pé tá a bá sì jọ ná náírà ẹ forget Yorùbá nation lè bọ́ sí ẹgbọ́n tó kọ. wọ́n ní who signed Nigeria into OPEC in 1969 ni upon 1956 oil discovery 1969 lájọ ta ló tẹ̀ mọ́ ta ló wà ń jọba ńjọ́ náà lọ́hùn àwọn military ni àwọn military boys wá yọkùn Babangida nísìn ó ní kí Julius Baja báwọn kọ́lé sí Minna lórí hilltop àwa wà nínú abúlé wa àníná àlómi ara ò tẹ̀ fi wá nígbà tá à ń pariwo ká jáde tán ara ò fi wá ó dà pé bí àtẹ́pẹ́ mi nìkan lára ń ta because èmi ní back end mo mọ bí kan ṣe rí ìyá mi ṣiṣẹ́ nínú mobile oil kò ọmọ tó ń pè mobile oil ibẹ̀ ni ìyá mi ti ṣiṣẹ́ bó ṣe ṣe iṣẹ́ mobile oil ó tún tajà ìyá mi sọ story kan fún mi pé òun pàdé ọ̀gá ẹ̀ wọ́n jọ pàdé ní kí ló ń pè ẹ̀wọ̀n tí wọ́n bá ń transit ní pé fẹ́yìn tẹ́ travel rí mu àtẹ̀mí náà tí mo travel rí ó gbọ́ Nàìjíríà nísìn ó wá gba Turkey transit nìyẹn ó wá jókòó sínú lounge òun tí kò ṣe gbogbo aláwọ̀ tá a bá ń travel la máa ń má jẹ́ kẹ́ni kankan fún wo fake life pọ̀ lórí social media ẹlòmíràn kúrò nílé ẹ̀ tó kàn sọ pé òun ti travel wọ transit ni màmá mi ṣetán níjọ́ Friday níbi iṣẹ́ ó dẹ̀ pàdé ọ̀gẹ́ ọjọ́ pàdé ní transit but náà wá wọ́n dà pé kò jẹ́ jẹ́ secretary òun lòún rí secretary òun tó ìyẹn ò sí Nàìjíríà òun kàn transit ọjọ́ wá pàdé àwọn ìyá ń tẹ́ pé tó bá ti ṣetán níbi iṣẹ́ níjọ́ Friday wọ́n lọ sí Muritala Muhammed by Nigeria ní west ṣìgádùn kíá lọ́ ti bọ́ sínú flight kíá wọ́n ti débi tán lọ wọ́n ti lọ rajà kíá wọ́n ti padà sí Nàìjíríà níjọ́ Sunday bẹ́ẹ̀ ló gbọ́ lẹ́nu mi yẹn kò ń ṣe táwa wá jókòó 29 years àjókòó pa síbi àdúpẹ́ fọlọ́run àwọn máa ń wọlé jáde ni kò ń ṣe tí gbogbo wa wọlé tà jáde mọ́ OPEC is formed by 7 seas the IOC members àyíṣẹ́ wọlé ní a ti sọ̀rọ̀ sẹ́yìn sí àti àlọ́ níjẹ́ ká sọ̀rọ̀ sẹ́yìn a ti sọ gbogbo àwọn òbí tó dálẹ̀ Iraq
Iraq ni wọ́n ti establish ẹ̀ ní 1960, Venezuela, Iran, Qatar àti ìlú wo la pè lẹ́ǹkan èyí ṣẹ̀dé ní a ti sọ gbogbo bí akọ̀ríkà ìlú márùn ló dá OPEC sílẹ̀: Islamic Republic of Iran, Iraq, Kuwait, Saudi Arabia, Venezuela ní 1960. Nigeria joined in 1969. But iṣẹ́ òun ló ṣe fún wa. We have just 5 minutes. So 5 minutes ní ká fi lọ sọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí. Iṣẹ́ táwọn yẹn mọ̀ ṣe ni kọ́ ṣàpàyàn. Ẹ̀mí ò jẹ́ nǹkan kan fẹ́ níbọ̀dì Nàìjíríà mọ́. Mo ń gbọ́ channels lálẹ́ 11 people were killed. Èmi ò mọ̀ pààyàn o. Bàbá Tinubu ò sí nígbà tí ìyá tèmi ṣe secretary so you can't definitely it's a two different word. Àmọ́ bí tí ìyá tí bàbá Tinubu ti ṣe iṣẹ́ tẹ̀ ní mobile oil. Mobile is a big entity. But kódà ẹ̀ńtọ́ gbé lọ sí Vienna níjọ́ náà lọ́hùn kíní kan láǹdé àbí kíní kan I can't remember his name now. Òun ni ọ̀gá màmá tèmi níjọ́ náà lọ́hùn. Now, let's come to Channel's website. 11 people wọ́n lórúkọ, wọ́n níyàwó, bí àwọ̀ ti bímọ, wọ́n tún pa wọ́n lánàá. Àwọn bandit. Kí lè máa ṣe sọ̀rọ̀ bandit President Bola Tinubu? Kí lè máa bá wa ṣe sọ̀rọ̀ wọn? Bìkọ́dà pé bí ìgbà tá à ní sójà, bí a sójà dẹ̀ ń ṣiṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ dáadáa ni. Bàbá kan tẹ̀ send audio sí ni pé àwọn 774 tí wọ́n náà fún ní amnesty ṣé ọmọ àmà bá wa gbé padà ní bẹ́ẹ̀ ni ó ṣe ṣe kó yẹ pé ìgbélé ẹ̀ lọ́ máa gbalé sí àbí wọ́n ló máa fún wọn nílé bìkan tó bá ti release wọn l'Abuja kò sí pé wọ́n ní electronic tags wọn á kọ́ máa bọ̀ káàkiri ni ó lè jẹ́ Ìbàdàn ní mímọ yà sí èmi máa dé Jẹ̀bú-Òde àná òun wá room àfún wọn ní room àwọn agbésùnmọ̀mí tó ti pààyàn ọ̀pọ̀ wọn náà ti repent wọn náà ti fi Quran alukuran wọn náà ti fi Quran fi búra páwọn oníṣẹ́rú ẹ̀ mọ́ ibi tá a bára wa dé Nàìjíríà nísìnyí kọ́nà kò ṣàánú wa. So President Tinubu 11 people were killed, others wounded as bandits attacked Katsina. Ẹ jẹ́ ká sáré kà because 5 minutes ló kù ká tó parí ètò mo ti ní kò ní pẹ́ lálẹ́ torí ilẹ̀ ti ṣú rẹpẹtẹ mo kí wo ilé àkàn sí. 11 persons. I hate when they say person because they have names. I don't know why journalists in Nigeria don't go and look for their names. Ibi tí ìlú ti yàtọ̀ nìyẹn. Give us the names. 11 persons were killed while 2 others sustained varying degrees of injury in a fresh attack carried out by some suspected bandits on Gubi community in Kankara local government area of Katsina State. The injured victims were evacuated to a nearby hospital for medical attention. At the same time, the bodies of the deceased have been released to their family for burial in line with Islamic rites. Ẹni tó bá kú ní ti ẹgbẹ́ Nàìjíríà. Àwọn yẹn wọ́n ti gbà pé àwọn wá sáyé. Àwọn náà ní ambition. Ṣòro pé àwọn tó ń pa yẹn náà, àwọn náà ní ambition. Èmi lè máa wo program, èmi náà lè fi jápa, èmi lè máa ṣe petty business, èmi lè máa ọdẹ wọlé lóru, ọdẹ pa wọn. And that's it. Ọdẹ ti release body wọn, ó yẹ lọ sí wọn according to Islamic right. Ẹ má yẹ kó pẹ́, ká tún pa wọn $1 ìyẹn lọ bẹ́ẹ̀. Now, according to Baba mi Waris Jinadu, wọ́n ti kàn wọ́n ọ̀rọ̀ rẹpẹtẹ òyìnbó lọ́ fi kọ́ wọ́n ní Anglo-Persian War, the 1907 to 1914 Anglo-Persian Oil Company exploration evolved into the 1979 Iranian Revolution and the current U.S. petrodollar stakeholder survivor conflict with Iran. Wọ́n tún wá ní ọ̀dà ń pè the same thing lọ́kàn bẹ́ẹ̀. British Royal Niger Company Anglo-Persian War ẹ rántí pé it used to be British Royal Niger kó tó di pé water. Now ìyẹn lọ bẹ́ẹ̀ just the last part of it. While the King Charles was speaking at US ẹ jẹ́ sáré lọ mú audio yẹn wá ká sáré gbọ́ ká gbọ́n tó sọ. A lè parí gbogbo program ní ìjọ kan tán àmọ́ máa ṣe lọ díẹ̀díẹ̀ náà ni. Ẹ jẹ́ àgbọ́n tí ọba wa God bless the king làwa máa ń sọ mí o àwa ò lè bọ́ ọba o ẹni bá bọ́ ọba ẹ̀mọ́ tó tójú ẹ̀ máa rí o ìlú òyìnbó ó yẹ ẹ jẹ́ àgbọ́n tí king wa sọ. Of the principles reiterated, often verbatim, in the American Bill of Rights of 1791. And those roots go even... Ẹ má bínú pé mo pause ẹ̀ nígbà tí èmi máa ń like date
1970 only Magna Carta of 1789. ẹja gbọ́ fídíò yẹn tán audio lẹ́yìn máa gbọ́ it's just 59 seconds màá sáré ṣàlàyé kékeré lé lórí ká tó máa lọ lálẹ́ torí àdìfẹ́ pẹ́ rárá ẹjẹ́ rìn wọ́n ẹ̀nẹ̀ padà ìyá ọba ẹ̀bá gbóhùn sókè Amẹ́ríkà ló ní ọba ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn American senator kankan ẹ̀ it's a big event like this, very big event ẹ̀yìn tí wọ́n Amẹ́ríkà mú kí yẹn ṣé ń bá wa tọ́jú King Charles ó yá King ẹ̀gbọ́n sókè. Of the principles reiterated, often verbatim, in the American Bill of Rights of 1791. And those roots go even further back in history. The US Supreme Court Historical Society has calculated that Magna Carta is cited in at least 160 Supreme Court cases since 1789, not least as the foundation of the principle that executive power is subject to checks and balances. Now, kíkọ ṣàlàyé òyìnbó yẹn pọ̀ lè má yẹ yín. Executive power must be check and balance. Ta ló ń check and balance OPEC Nàìjíríà láti jọ́ tó ti dálẹ̀? Ta ló ń check and balance abúlé yín? Ta ló ń check and balance security, economy, gbogbo ẹ̀bùn ṣe lọ? Nígbà tí mo gbọ́ 1789 yẹn, mo sáré lọ Google ẹ̀. Ẹja sáré kàkà tó máa lọ. The Magna Carta originally issued in 1215. Ṣé rántí pé Amẹ́ríkà gbára ẹ̀ lè lọ́wọ́ Britain nígbà tó fi fún wọn lọ́rùn pa fún tax Amẹ́ríkà náà wọ́n ṣe mọ́ wọ́n declare independent wọn ní 1776 if I'm right. Yes. Òun lọ́jọ́ ń ṣọ̀rẹ́ nísìnyí gbogbo pé King wa lọ síbẹ̀ nísìnyí ó lọ amend the ties ni ọ pé ìrànpá Amẹ́ríkà ẹ fẹ́ máa yà fún wa àbí ìrọ̀lẹ́pa àjọlẹ̀pa bíi ṣúgà ni bí èmi àti gbowó ṣá gbogbo tí King lọ yẹn lọ ṣe amendment ni ọba ni Donald Trump ṣe máa calm down but the Magna Carta was originally issued in 1215 ilẹ̀ Yorùbá ti wà before then because ẹ rántí ihò ìlérú mo ní ti exist for 13,000 years but kò lè yẹ nígbà tó yẹ pé Nàìjíríà nìkan la mọ̀ ẹ̀bí bí tó bí ẹ sí nìyẹn ṣe Yorùbá ló ṣe fẹ́ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ti exist before that time gbogbo Nàìjíríà tó ti pé 200 years. According to Magna Carta, had a profound direct influence on the creation of the United States Constitution and the Bill of Rights, which became the supreme law of the US in 1789. Ta ló ṣe constitution Nigeria? Ṣé President Bola Tinubu lè fi constitution ẹ̀ ṣó lè fi tọ́jú wa? Question mi ò gẹ́tẹ̀ bá máa ń sẹ̀ bá fi sínú comment section. They play. Adìrí ìwé àná ní àṣálẹ̀ mo kí gbogbo wa pé ọbẹ̀ Elédùmarè àtúbọ̀ máa fún wa ṣe kò ní rẹwà kò ní sú wa gbogbo àtà bá ń pariwo bí nǹkan tá a fẹ́ kọ́ ṣe fún wa lára àwọn nǹkan tá à ń rí náà ni torí pé bí a ṣe gbọ́ the creation of the United States Constitution, do you know the meaning of that? The creation àwọn tó dálẹ̀ ìyẹn la ṣe sọ fún Donald Trump pé àwọn kọ́kọ́ wọn ò lè yí padà ta ni wọ́n ọmọdé tó ti dálẹ̀ ni a máa bẹ́ẹ̀ fa wàhálà délẹ̀ ìyẹn ló ṣe ń sọ fún President Donald Trump, you are not a king, you are just a president. Elect ẹni o kì í ṣe king ni King Charles ni ó ń ṣiṣẹ́ tí ṣẹ́rí prime minister wa ó ń ṣiṣẹ́ fún King Charles ni o. So when we look at the summary of everything we have discussed, according to the key connections of 1789 fundamental law, the principle of Magna Carta were seen as essential fundamental law that the U.S. Constitution aimed to preserve. Can you preserve the Constitution of Nigeria? Do you know the meaning of Constitution of Nigeria? The 1999 Constitution, as amended, that was created by the military, on a military decree. That constitution must be brought down completely, and then a new constitution with a referendum clause. Whoever wants to exit Nigeria, they can do so peacefully without a war. Orúkọ mi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Gbogbo àti ọba tí ń gbọ́ Koikimedia máa rántí pé bringing the world closer to your doorstep. A máa ra máàpù mi ẹ rántí pé ìta máa ń lò yẹn ó fọ́ ni àárà mi so that bá ti ń fi global world
àti gbọ́ Iran lálẹ́ yìí, àti gbọ́ Qatar, àgbọ́ Kuwait, àgbọ́ Iraq, àgbọ́ Venezuela. Ilé ayé náà nìyẹn. Àwọn ìlú yẹn tó bá jẹ́ pé wọ́n lo epo wọn dáadáa, ẹ ṣe gan ni user 1598 lórí TikTok, there will not be a problem. But àwọn kan wà, iṣẹ́ tí wọ́n ní kọ́ instigate problem, kọ́ fọ́ọ̀lẹ̀, kọ́ dá problems Africa, kọ́ dá káàkiri. Tí problem bá wà, ìwọ máa rántí pé nǹkan kan ṣe. But sometimes nínú problem yẹn ló ti máa wọ pé okay, wàá ṣàwọ̀ ẹ̀ dáadáa. Ẹ jẹ́ máa lọ, ilẹ̀ ti ṣú. Thank you so much for taking your time to join me this morning, for joining. Gbogbo ẹni tẹ́ bá tún wò, ẹ farabalẹ̀, ẹ bá mi comment, màá wá tún comment yẹn kà, so that ká lè wo gbogbo ohun tí a sọ ní alẹ́ yìí. Rule of law, according to Magna Carta, it established the principle that executive order tí President Trump lò is even subject to checks and balance, which was central to the creation of the U.S. government. The Supreme Court citation, the Magna Carta, has been cited in at least 160 U.S. Supreme Court cases since 1789, highlighting its enduring legal relevance. What is the Nigerian Constitution? They play. Èèyàn wa, ọ̀rọ̀ àyìnlá máa sùn, àyìnlá jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo yín àgbàlagbà, èyí bàbá mi, èyí ìyá mi, gbogbo ẹ̀ tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ máa gbàgbé ilé-iṣẹ́ ní bíbá, gbogbo tọ́lọ̀ bá fi ràn yín lọ́wọ́, ẹ fi ràn wá náà lọ́wọ́, ká lè fi máa ṣe iṣẹ́ ìtẹ̀síwájú. Orin àyìnlá máa sùn, àní gbogbo oorun kú lọ sọ́run. Tó bá tún dọ̀la, àbọ̀ọ̀la náà ni, ọ̀la náà ni, ẹ lè rí mú ohun yẹn a máa jáde lọ. Má lo fídíò wa ẹ filẹ̀, ẹ bá wa share link ni, ẹ wá WhatsApp group mi o, kẹ́ lè máa tún lọ nínú WhatsApp group. Thank you so much. God bless you all. Bye for now.